Sunday go she jebe bola fun omo adeyemo are ajagun lana Sunday go she ohun ta fe go she o odu ayoba ma ti su ire fun Sunday go she ohun ta fe go she odu ayoba ma ti su ire fun Happy birthday, Baba wa Chief Sunday Adeyemo Majasola Are Ajagun Lana. Ni oruko gbogbo emu egbe Yoruba community in safe hands, United Kingdom. Ti mama wa ati baba wa Joel ati Dorcas Amusanfagborun MBE ti won se aladari e. Aki baba wa wipe igba odun odun kan lo ma je o. Ninu alekun wo alekun oro ninu alekun ilera ni e ti ma pada bere si ni lo odun yin lati eni ilo lagbara olorun gbogbo awon ton fi ku wa yin mo ni rise o oke oke le mu ru si oke oke lowo yin ma ma lo e ku ise takuntakun e ku ise ilo emi a se opo odun laye o emi omo yin ninu egbe Yoruba community in safe hand ọgbẹni ọmọ tómi láyé paul ọmọ oníyà oníyà omebi ẹni oníyà ògbégbó ẹyìn ní orúkọ gbogbo ọmọ ẹgbẹ yorùbá community in safe hands united kingdom ni a kí yín pé ẹ kú ọdún o ẹ kú ìyẹdùn happy birthday ní agbára ọlọrun ọlọrun àtúbọ máa wà pẹlú yín o ìgbà ọdún ọdún kan happy birthday happy birthday happy birthday chief sunday gbowó we love you pray for you, may God continue to strengthen you and shape you.